Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti bó tẹ́ tí mo wá. This is DG Naija. Don't forget to subscribe, like and share. Sharafa Adigun ti jáde o, ọmọ Pasuma. Ó sọ̀rọ̀ lórí awuyewuye tó lọ láàrin Pasuma àti Saheed Òṣùpá. Ó ní kò sẹ́ni tó lè dárí wọn rú o. Ó ní wọ́n ti lẹ̀pọ̀ náà nìyẹn. Ó lẹ́yìn onítùkùtù ẹ lọ wábì kan jókòó sí o, ẹ jẹ́ agbọ́ lẹ́nu àrẹ̀mọ ọ̀gá ńlá Pasuma. Ọlọ́dún nípa Pasuma sáà àgbàdékúnlé. Amókùnrin kan ṣẹlẹ̀ nínú iṣẹ́ fújì. Pàṣẹpẹ̀lá àlòṣùpá Bàṣà Àjíbọ́lá àtòṣùpá Sáyìdì àkó ègbé. Kò dẹ́ni tó lè dá sáàrin wọn mọ́ òkúlé ṣàrọ̀kọ̀. Wọ́n lọ fún ní òkúlé ṣàgbà. Àìmọ̀ ọ̀dọ́lá láti sẹ́tù. Ó yà kìí ti ẹ̀kọ́ kọ́ ṣe báyìí, ẹ má ti lù mí. Ẹ jẹ́ kọ́kọ́ ìlú kí n kọ́ ṣe báyìí. Ẹ̀yin ìjọba àṣẹ. Ẹ̀yin ìjọba àjọ nínú ẹ̀yin kámi lóhùn. Bọ́lá gbogbo bó ṣe ń bọ̀ wá ẹgbẹ́ ìgbà òtòmí lára dáná, a sì máa ń fẹ́ràn. Bàbá, ọlọ́run ló ní górí bẹ́ẹ̀. Ó tẹ̀lé bá a ṣe ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan lọ́wọ́ lórí. Àní tí ọba tẹ̀lé èèyàn má ṣe sọ padà. Tó bá tó ṣùgbọ́n lè tẹ̀lé bíléètì. Bẹ́jẹ̀ màláìka lè tẹ̀lé bíléètì. Bẹ́jẹ̀ tàwọ́rọ́ bíléètì. Bẹ́jẹ̀ yùkọ́ rábìsì lè tẹ̀lé o. Kò bíléètì ìṣá àhọ́dà èmi tẹ̀lé bá ṣòro. Bẹ́ẹ̀ ni ìṣá àhọ́dà àdéhùnmílẹ̀. Ebi sì ní fọ́ọ̀mù ẹgbẹ́ ti pẹ́sidẹ̀ntì yẹn ni wọ́n ṣe pè ká ìgbà fọ́gbà. Nígbà ẹgbẹ́ ìṣeré ọgbọ́n Fúlàní. Ọgbọ́nọ́ APC reform tẹ́ ẹ bá bà fọ́ka yín ẹjọ́ ọwọ́ yín lókè. Sáàmù Adégúnlẹ̀ ọ bẹ́ẹ̀ ni mo ń ṣe ọ̀rọ̀ ìpínlẹ̀ Ṣàfà ẹ̀rọ ọ̀gá la APC yìí ti.